wò ó, gbogbo wa pátápátá loníràwọ̀ iná, gbogbo wa loníràwọ̀ omi, gbogbo wa loníràwọ̀ erùpẹ̀, bẹ́ẹ̀ sì ni gbogbo wa pátá loníràwọ̀ afẹ́fẹ́. Bẹ́ẹ̀ ni, ìjẹ́jẹ́ mọ̀ wípé gbogbo àwọn ẹ́límẹ́ǹtì pátá ló parapọ̀ di ọmọ ènìyàn. Bẹ́ẹ̀ sì ni kò sí ìràwọ̀ náà, kò sí ẹ́límẹ́ǹtì náà tí ó sí nínú ìṣẹ̀mí ayé kálukú wa àfàwọn ènìyàn péréte kọ̀ọ̀kan nù gbésí ayé yìí. Ìwọ tó ní ascendant in Leo, tó ní sun in Virgo, tó ní moon in Gemini, tó wá lọ ní Mercury in Pisces. Leo iná ni, Virgo erùpẹ̀ ni, Gemini afẹ́fẹ́ ni, tí Pisces wá jẹ́ omi. Ìwọ nìkan sì ló nìkan mẹ́rẹ̀ẹ̀rin yìí, kì í ṣe zodiac sign nìkan ní ìràwọ̀. Ó kàn jẹ́ ìràwọ̀ tó fojú hàn gbangba ta lè kọ́kọ́ fi mọ̀ pé lágbájá yìí ìràwọ̀ báyìí gangan ló fojú hàn jù nínú ìràwọ̀ rẹ̀ tó ń lò. Ẹ́límẹ́ǹtì mẹ́rẹ̀ẹ̀rin náà sì ló ń darí àgọ́ ara wa, ní ìtò ṣe yí pé ìràwọ̀ iná òun ń darí gbogbo nǹkan tó jọmọ́ sensitive organ ni wa, ojú ni, imú ni, etí ni, àtàwọn ẹ̀yà ara wa tó pamọ́ tó ń ṣe private part, kódà tó fi dórí ọkàn. Tí ìràwọ̀ erùpẹ̀ sì ń ṣàkóso àwọn ẹran ara, awọ ara àti egungun ara wa, tí ìràwọ̀ afẹ́fẹ́ wá ń ṣàkóso gbogbo nǹkan tó jọmọ́ respiratory organ ni wa, gbogbo ibi tátẹ́gùn ń gbà wọlé tátẹ́gùn ń gbà jáde, tí ìràwọ̀ omi wá ń ṣàkóso gbogbo nǹkan tó jọmọ́ ẹ̀jẹ̀ ara, iṣan ara àti omi ara. Ọlọ́gbọ́n àtàmọ̀ye ló lè yé, onímọ̀ ìjìnlẹ̀ sì ló lè mọ̀ díẹ̀. Apá kejì ń padà bọ̀ láìpẹ́ ọjọ́.